gààrù wọ́n máa ń fi gbogbo ògbà jiyàn lórí ohun tí ò tọ́ wọn kì í fẹ́ tẹríba fún èèyàn kankan wọ́n jọra wọn lójú bí abọ́kọ̀dé Ìjẹ̀ṣà àwọn tá a bí lábẹ́ ìràwọ̀ Leo wọ́n fẹ́ràn ẹ̀sìn wọn ṣàṣà ènìyàn ló lè mú wọn kúrò nínú ẹ̀sìn tán bá ń ṣe bí wọ́n bá ń bọ́gí bọ̀pẹ̀ bó wàásù tí wọn ò ní gbọ́ ẹbọ náà sì mọ́ ṣe lọ bí wọ́n jẹ́ kírísítẹ́nì tàbí mùsùlùmí kò sẹ́ni tó lè mú wọn kúrò níbẹ̀. ìkéde ayọ̀ kan ń bẹ fọkùnrin tó bá fẹ́ ọmọ ilé oníyàwó ẹ jẹ́ àjọ máa sún síwájú pẹ̀lú àṣàyàn orin gidi Abíọ́dún Àsìnwá nílé lábẹ́ ìgbẹ́tì wá gbàǹfààní tó ń bẹ lára ọmọge ní òdó pọ̀ Olúwa ló kọ́ ènìyàn kọ́ adáyébá ni ọkùnrin tó bá ṣe déédé obìnrin Leo tíràwọ̀ wọn bá bára wọn ṣe pọ̀ atúnkádàrá ṣe lóbìnrin ọ̀hún léèyàn bá mú wọn jáde iyì àtàpọ́nlé léèyàn mú bọ̀ wá sílé àgàgà tí wọ́n bá fẹ́ fúnni ní sẹ́ǹpì kan tó wá mọ́bìnrin ọ̀hún lọ́wọ́ bọ́ bá ti jókòó tì ọ́ bó ṣe gbé ènìyàn ló ń bẹ níbẹ̀ ìwọ ni wọ́n máa gbé sí ọ̀hún fún tó máa rí sí ọ̀hún gbà gbogbo ẹ̀yin tá a bí lábẹ́ ìràwọ̀ Leo ẹ ṣọ́ra fún ìgbéraga bẹ́ẹ̀ bá fẹ́ sohun rere ọjọ́ Sunday ní ẹ bẹ̀rẹ̀ kò sí iṣẹ́ tẹ̀ ẹ́ léṣe là ṣùgbọ́n àwọn sẹ́tí fi ní hàn bí MC mọ́níjà agbábọ́ọ̀lù travel agent eré orí ìtàgé pẹ̀lú iṣẹ́ orin bẹ́ẹ̀ bá ń ṣe yóò tètè já sówó kò sẹ́ni tọ́mọ tí wọ́n bí lábẹ́ oṣù yìí ò lè bú bí wọ́n bá ń bá ọ ṣeré yá ṣe níwọ̀n níwọ̀n ẹ̀yin ọkùnrin Leo ẹ ṣọ́ra fún ṣìnà o ìfẹ́ àfẹ́jù ó lè kó bá ìràwọ̀ tẹ ẹ̀yàn wáyé gbogbo obìnrin tá a bí sábẹ́ ìràwọ̀ Leo gan kọjá aṣọ́ra fẹ́ gbẹ́ ní ṣíṣe bẹ́ẹ̀ bá fẹ́ wọṣọ ẹ wọṣọ tó ń tàn nígbà gbogbo flashy cloth ògo ayé yín ò ní wọ̀kùnkùn. nìkẹ́ni tá a bá bí nínú àwọn oṣù wọ̀nyí yálà ọmọdé ni tàbí àgbà ọkùnrin tàbí obìnrin tó ń fẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro yòówù tó bá dojúkọ nínú àwọn ìṣòro tá a mẹ́nubà nínú àwọn ọmọ tá a bí nínú oṣù wọ̀nyí a fẹ́ kó ṣe sàráà ní ọjọ́ Sunday ní déédéé aago 9 àárọ̀ irú ènìyàn bẹ́ẹ̀ kó fi ọkà bàbà ìbáàjẹ́ aláwọ̀ funfun ìbáàjẹ́ ọkà bàbà pupa kó jẹ́ déédéé múdù kan kó ṣàdúrà sí kó képe Ọlọ́run ẹlẹ́dàá alààyè kó lọ gbé fún oníbàárà tó bá jẹ́ ọkùnrin ni oníbàárà ọkùnrin ni kó o ṣe tọrọ àrùn náà fún tó bá jẹ́ pé obìnrin bá ní oníbàárà obìnrin ni kó o ṣe tọrọ àrùn náà fún.